kí ló dé àfẹ́rí mi kí ló dé. àwa méjèèjì tẹ rí àgbà olóyè ìlú jogbo ni á. inú kílù jogbo yìí ó sì da ibẹ̀ la wà. àwa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run tó tún gbérú yín dìde láti wá tún lu jogbo ṣe. ọlọ́run náà ó sì fún yín ṣe. bàbá yẹn dúró náà ṣe bí olóyè ọba alákìtẹ́lẹ̀ yìí. bẹ́ẹ̀ni. ẹ̀yin ò mọ̀ pé kò ṣe dáadáa. balógun ìlú jogbo lèmi kò papọ̀ mọ́ oyè lápítẹ́. àti wípé ẹ dákun ẹni awí fún lọ̀rọ̀ ti lápítẹ́ akékèké àyányányán ẹnu wa ọ̀ka ọba tí kì í bá sì ti gbàmọ̀ràn irú wọn kì í pẹ́ fẹsẹ̀ kọ́. ìdí ni táwa fi tọ̀ yín wá. àwa ń tà wá àwa mọ ìlú jogbo yìí púpọ̀ a sì ní àwọn àṣírí bíi mélòó kan tá a fẹ́ fi hàn yín. àwa náà mọ̀ pé àṣírí púpọ̀ láti wà nítorí náà àti ń fi mú fílẹ̀. ẹ má wulẹ̀ fi mú kó pàǹtí àṣírí ìlú jogbo ọwọ́ àwa méjèèjì tó wà ní. bẹ́ẹ̀ni. tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ kémi sọ fún yín ọ̀nà tí èmi máa fi rógbó ni mò ń wá o eré owó ni mo fẹ́ sábà yìí. tẹ wá sọ ọ̀rọ̀ pàtàkì gbáà ni ṣe rí owó ìlú jogbo inú igbó lọ́wọ́ ìgbẹ́ lówó wà. mo mọ ṣé bí ẹ mọ̀ pé mo súnmọ́ àwọn agbégilódò. chelsea mọ̀ wípé ọba kábíyèsí náà ni àwọn agbégilódò ń sanwó fún. gbogbo ẹ̀ pátápátá. iye tó bá sì wù nínú ẹ̀ ní ná faraàlú. ìyẹn ti da tó ń gbà yẹn ó ti da. ṣùgbọ́n ewu bẹ́ẹ̀ pọ̀ díẹ̀ o. ewu bá wo ṣé ti àwọn ọmọ onílẹ̀ àbí àwọn àgbẹ̀. tàwọn eléyìí ń wà lẹ́gbẹ̀ẹ́ kan tàwọn ọ̀tá abẹ́lẹ̀ lọ́pọ̀ ju àwọn afẹ́ ajẹmáfẹ́ ayó àwọn olóògùn kà àwọn agbọ̀ràndùn. kí la wá fẹ́ ṣe sírú. kò lè ọwọ́ ni a wá gbá wọn dà sí. dà síta. dà sẹ́wọ̀n. dà sẹ́wọ̀n àpàpàdodo pátápátá. kẹ́ ẹ lè bá aráyè kówó yín jọ. ṣé ẹ̀yin wá mọ àwọn ọ̀dàlúrú wọ̀nyí. gbogbo wọn pátá la mọ̀ gbogbo wọn pátá la wà mọ̀. ọ̀rọ̀ ti bù ṣe ẹ wá mọ nǹkan tẹ máa ṣe fún mi ẹ bá mi kọ orúkọ gbogbo wọn pátápátá kí n